أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم أدوك فم الله الحمد لله لك الحمد إن لا خير منك وإنني ما شاء الله لك الحمد إن لا خير منك وإنني يا سلام يا سلام لسنيك يا لسنيك يا رب السماوات شاكرا لسنيك يا رب السماوات شاكرا ọdọlọrun ni gbogbo ọpẹ wa lakala amudu iwọ lo ni ọpẹ lọdọ iwọ lagboro ma dupẹ fun lakala amudu ọpẹ to yẹ ka da fun ọti ẹpọ iwọ ọlọrun ọba wa lakala hamdu o ṣe wa ni musulumi ọlọrun o fun wa ni laakai lakala hamdu iyẹn kọkọ tọpẹ fun wa naa lakala hamdu awa dupẹ fun ọpọ o fi wa sinu ẹni ti o da ọma lakala hamdu atun dupẹ lo iyẹn lọtọ lakala hamdu o tun wa jẹ apare maye lara lakala hamdu ama ma dupẹ ọlọrun lakala hamdu awọn kan ni wọn wa aye wọn o ni mọ wọn lagbole wọn lakala hamdu wọn o ni mẹlomi laarin ẹdẹ baba rẹ lakala hamdu yoo si loli aye bẹẹ yoo fi kuo laye lakala hamdu o ti sọrọ wa ma dupẹ lọwọ rẹ ọlọrun lakala hamdu ina la khaira minka wa innani ma sha Allah gbọ́ngbà bá wá rí ààyè ọpẹ́ ká dúpẹ́ fún ọ ni ya salam rọ̀bì lakale ọ̀la. ìwọ lọ ga débi pé bọ́ ọba sọ̀rọ̀ fún yàn alágbára láti wá síwájú rẹ̀ wá dúpẹ́. tọ́ba rọ́kítà ya mọ̀lánà rọ̀bì lakale ọ̀la. bọ́ ọba tún náwó èkejì sí yàn yóò máa banújẹ́nu yàrá rẹ̀ ni kò níbi tí ó ti wá bá wọ́n lọ́wọ́ ọba. tọ́ba rọ́kítà ya mọ̀lánà rọ̀bì lakale ọ̀la. ìwọ lọ gaju gbogbo nkan ti ga lọ ẹnikan o ni bere lọwọ rẹ ìwọ lọ padà bere lọwọ wa. tọ́ba rọ́kítà ya mọ̀lánà rọ̀bì lakale ọ̀la. tọ́ba rọ́kítà ya mọ̀lánà rọ̀bì lakale ọ̀la. ya salam tọ́ba rọ́kítà ya mọ̀lánà rọ̀bà lakala ìkì. tọ́ba rọ́kítà ya mọ̀lánà rọ̀bà lakala ìkì. wàhùwàlá kẹ́hìfà. wàhùwàlá kẹ́hìfà. wàhùwàlá kẹ́hìfà. wàhùwàlá àìnà làhù. ìwọ ọlọ́run ọba tó kọjá pé ta ni ọ. wàhùwàlá kẹ́hìfà. kò gbọdọ̀ jáde lẹ́nu ẹnìkan pé ta ni ìwọ ọlọ́run. wàhùwàlá kẹ́hìfà. ọ̀rọ̀ rẹ kọjá bẹ́ẹ̀ nìkan ò gbọdọ̀ dojú kọ ọ́ kó pé ta ni ọ. wàhùwàlá kẹ́hìfà. àlọ́. wàhùwàlá kẹ́hìfà. ajá pé ká béèrè pé nbo ló ti ń bọ̀. wàhùwàlá àìnà làwù. níbo ni ti ń bọ̀ ta ni tiẹ̀ níbo wọ́n ti bí ọ̀rọ̀ rẹ kọjá bẹ́ẹ̀. àìnà làwù. ọba tí bìnní léèrè ni wọ ọlọ́run ọba ọba tí bìnní léèrè pé ta ni ọ òwò lè wí bẹ́ẹ̀ sá wa. wàrọ̀ bulikẹ́ fi wàlíkẹ́ fún yàrá.
hulu. Iwọ nìkan ni ìwọ ni kò torí pé ntọ́ jí orí bẹ́ẹ̀ ni pé gbogbo ń ti bẹ ń ti mi ń ti èémí ń ti rìn ń ti kì í rìn ń ti ń gbọ́ ń ti kì í gbọ́ ń ti ríran àti ń ti kì í ríran ń ti ń sọ̀rọ̀ àti ń ti kì í sọ̀rọ̀ ọ̀dọ̀ rẹ lọ́wọ́. Wà á wà lákẹ́ fà wà lá àìnà làhó. Masha Allah. Wà á wà rọ́bù lẹ́kẹ́ ifi wà lẹ́kẹ́ ifo yahoo. Wà á rọ́bù lẹ́kẹ́ ifi wà lẹ́kẹ́ ifo yahoo. Ìwọ ló ni wá ìwọ ló ni gbogbo ń tá a ní gbogbo àyè tá a wá ìwọ ọlọ́run ọba lọ ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ àdúpẹ́ fọlọ́run ọba wa náà. Àwùsù bí láyé mi ẹ ṣe ìtọ́ni ìrọ̀jì bísímíláyé rahamani rahim. Masha Allah. Iná hu lákọ̀ọ́lá hánú kẹrímù fi kìtàbí màkínú ni láyé mẹ́sùnú ìlànà mọ́tàrúnà tẹ̀síló mẹ́rọ bẹ̀lẹ̀ àlàmì. Iná àbẹ̀l kúrò áná yahadi lílẹ̀ tí yà kúwà mú wàyí bá ṣírò mú mi nínà lẹ́bí iná yà màlú na sọ́ọ̀lì ha àti ànàlà hùm àjèrò kẹbìrà. Àfàlà yàtàdàbàrúnà kùránà. Àmọ́àlà kùlùbí àkẹfàlùwà. Àmọ́àlà kùlùbí àkẹfà lọ́ha. Ẹ̀jẹ̀ adúpẹ́ adúpẹ́ ọlọ́run tó ṣe wá mùsùlùmí o ìjẹ́ mùsùlùmí wa ó fi àlùkùránì ránṣẹ́ sí ànábì wa muhammad àlùkùránì tó fi ránṣẹ́ yẹn gan-an òun gan-an lọ́nà á mà. Iná hu lákọ̀ọ́lá hánú kẹrímọ́. Àlùkùránì ọ̀rọ̀ alápẹ́lẹ́ ni. Iná hu lákọ̀ọ́lá hánú kẹrímọ́. Àlùkùránì sí ọ̀rọ̀ alápẹ́lẹ́ ni. Kì í kìtàbí màkínú ni. Nínú tíra kan tó hàn kedere ni. Láyé mẹ́sùnú ìlànà mọ́tàrúnà tẹ̀síló. Mẹ́rọ bẹ̀lẹ̀ àlàmì. Ọlọ́run wa ni láyà má sùúrù ilà mú ti àrúnà. Láyà má sùúrù ilà mú ti àrúnà. Láyà má sùúrù ilà mú tọ̀tọ̀ àrúnà. Láyà má sùúrù ilà mú tàtà àrúnà. Láyà má sùúrù ilà mú tọ̀ àrúnà. Ìlànà mọ́tàrúnà tẹ̀síló mẹ́rọ bẹ̀lẹ̀ àlàmì. Ọ̀rọ̀ ọlọ́run ọ̀dọ́ rẹ̀ náà ló ti wá kọ̀ wá látọ̀dọ̀ ẹlòmíì. Tẹ̀síló mẹ́rọ bẹ̀lẹ̀ àlàmì náà. Ọ̀dọ́ ọlọ́run tó ní gbogbo ayé tó ní gbogbo ohun tí ń bẹ pátátọ́ kankan ọ̀yọ́ sọnù ń bí ọ̀dọ́ rẹ̀ ló ti wá o. Tẹ̀síló mẹ́rọ bẹ̀lẹ̀ àlàmì. Kọ́díjà àti kó ọmọ ìsọ̀tún mi ẹ̀rọ bí kan. Ọ̀rọ̀ ọlọ́run dé wá bá wa lọ́sàn yìí látọ̀dọ̀ ọlọ́run ọba tó dá wa. Kọ́díjà àti kó ọmọ ìsọ̀tún mi ẹ̀rọ bí kan. Ọlọ́run ni mo fọ̀rọ̀ mi ránṣẹ́ sí ìwà nebi mahama. Kọ́díjà àti kó ọmọ ìsọ̀tún mi ẹ̀rọ bí kan. Ọlọ́run lémi ọlọ́run ọba ni mo rán ọ̀wọ̀ ànábì níṣẹ́. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́ ẹ mà pé mi ni mo rán aṣáájú ẹ̀dá muhammad níṣẹ́. Mẹ́rọ bí kan. Ọ̀dọ̀ ọlọ́run ọba yín ló ti wá o. Mẹ́rọ bí kan. Èyí tá a máa sọ fún wa lọ́sàn-án yìí náà ọ̀dọ̀ ọlọ́run ló ti wá o. Mẹ́rọ bí kan. Ọlọ́run. Yàṣífà ó lè má fi ṣùdúrà.
lórí. Ǹjẹ́ Alukurani dúró fún ni pé yóò máa ṣe ìwòsàn ọkàn fún ìwòsàn ẹ̀mí lọ́jẹ́. Wà ṣìfà òòlì máa fi ṣùdú rí. Gbogbo kọ́lọ́kọ́lọ́ ti ń bẹ nígbà aya yín ti ń bẹ nú ọkàn yín gbogbo ìwàsùwìsù tẹ̀ ń rò ń gbogbo ògbò Ọlọ́run lálùkùránì ní ọ̀fọ́ mọ́. Wà ṣìfà òòlì máa fi ṣùdú rí. Wà hùdá wàrà mẹ́tún. Lèlè mú mi ni. Udan Ọlọ́run ní ojú ọ̀nà ni Alukurani jẹ́ wàrà àmà yìí kẹ́ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba ló ti wá. Wàhùdá wàrà mẹ́tún lèlè mú mi ni náà. Wàhùdá wàrà mẹ́tún lèlè mú mi ni. Ọlọ́run ní kẹ́ni Alukurani ń jẹ́ tí mo fi ránṣẹ́ sí Anabi wa Muhammad. Ayú àlẹ́rìnà àmàna. Ọlọ́run ní mo pe ẹyin tẹ mọ̀ mí lọ́lọ́run. Ayú àlẹ́rìnà àmàna. Ẹ̀yin tá a dánwò tẹ gbà páwa la dán yín wò. Ayú àlẹ́rìnà àmàna. Ẹ̀yin tẹ lówó rí tó wọ̀ wá sí mọ́ tẹ̀ sì gbà pé mi ni mo fún yín mọ́. Ayú àlẹ́rìnà àmàna. Ẹ̀yin tẹ̀ ti gbádùn rí tí mo wá yọ àlàáfíà kúrò nú àlámọ̀rí yín ẹ̀ sì gbà pé mi náà ni. Ayú àlẹ́rìnà àmàna. Ẹ̀yin tẹ̀ lérò pé ẹ̀ lè jẹ́ èèyàn tẹ̀ padà wá jẹ́ èèyàn tẹ̀ gbà pé mi ni mo sọ yín dé èèyàn. Ayú àlẹ́rìnà àmàna. Kú àfùsàkùn wà ní ìkúmọ̀ náírà. Ọ̀rọ̀ àkọ́kọ́ tó kọ́ sọ kú àfùsàkùn mà. Ọlọ́run ẹ ṣọ́ra yín. Àfùsàkùn. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Ọlọ́run ló tó wí bẹ́ẹ̀. Àfùsàkùn. Èèyàn kan gbọ́dọ̀ náwọ́ tẹ́dẹ̀ ẹgbẹ́ rẹ̀ kó pé ṣọ́ra rẹ̀ ń bo ló pé fẹ́ kọ́ ṣọ́ra rẹ̀. Àfùsàkùn. Ẹni ọ̀sẹ̀ dá wa lọ ń sọ fún ọ ní ẹ ṣọ́ra yín. Wàhálà ẹ̀kọ́. Ẹ sọ ẹ̀mí yín, ẹ ṣọ́ra yín, ẹ sì sọ àwọn èèyàn yín, ẹ sọ ìyàwó yín, ẹ sọ ọmọ yín, ẹ sọ àbúrò yín, ẹ sọ ẹ̀gbọ́n yín, ẹ sọ aráalé yín, àwọn tá a kó sí nǹkí ayé ẹ sọ wọn. Àfùsàkùn wàhálà ẹ̀kọ́ mọ̀ náírà. Ẹ sọ ilé yín kí ilé yín ọmọ bá dàrú o. Wàhálà ẹ̀kọ́ mọ̀ náírà. Ẹ̀tọ́ ọmọ yín sọ́nà tọ́ ẹ̀tọ́ yẹ ká ẹ̀tọ́ sí ẹ fi ìmọ̀ tọ́ dá ẹ fi mọ ọmọ yín tẹ́ ẹ bí. Wàhálà ẹ̀kọ́ mọ̀ náírà. Ẹ sọ ìyàwó yín, ẹ sọ ọmọ yín, ẹ sọ́ra tìyín náà níbi iná èmi Ọlọ́run ọba. Wàhálà ẹ̀kọ́ mọ̀ náírà. Ẹ lè rí ìyá aná láyé, ẹ lè rí lálùkì àmà. Kì í ṣe pé iná tí ń jò là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bó bá dojú àlìkí àmà tọ́lọ̀ ń láwọn èèyàn kan ó jóná, kì í ṣe pé Ọlọ́run dáná kan kalẹ̀ yóò wá gbé wọn sọ́nú náà. Rárá o, rárá, iná ń bẹ lára rẹ̀. Kú àfùsàkùn wàhálà ẹ̀kọ́ mọ̀ náírà. Ẹni tí ọ̀rọ̀ náà gbà, ẹni tí ò ní jíjẹ, tí ò ní mímu, tí ò jẹ́ èèyàn, tí ò ní tò ní wájú, kò ní lẹ́yìn, kò gbúrò ohun kankan, iná ní ń bẹ lára ẹ̀. Kú àfùsàkùn wàhálà ẹ̀kọ́ mọ̀ náírà. Ọlọ́run ní ẹ ṣọ́ra yín, ẹ sọ àwọn ọmọ yín, ẹ sọ àwọn ìyàwó yín níbi iná, níbi ìyà, níbi òsì, níbi wàhálà. Kú àfùsàkùn wàhálà ẹ̀kọ́ mọ̀ náírà. Yàsẹ̀lẹ̀. Wà kú dùánà sòwálẹ̀ ìjàrọ̀. Ẹ wá bẹ̀rù náà tọ́jú àríkì àmà èyí tó jẹ́ pé òkúta pẹ̀lú àwọn èèyàn láàmà fi kò wọ́n ná. Wà kú dùánà sòwálẹ̀ ìjàrà tó. Àmà. Àlẹ́ àmàlà ìkàtún ọ̀ǹgẹ̀ lásán ṣe dáadọ́n. Ẹ wá rántí ọjọ́ tá a kò yín dà sọ́wọ́ àwọn màláyíkà.
akọrin akọrin kìláàsùn sí dáadọ́ ìjọtẹ bọ́ sí ọwọ́ àwọn tí wọ́n mọ ìyá fi jẹyàn kìláàsùn sí dáadọ́ wọ́n pa àwọn ọlọ́pàá kan ní kílàǹgò àbẹ́bí bá àwọn kílàǹgò ẹbí wọ́n ń pa wọ́n láyé ìsìn kìláàsùn sí dáadọ́ àwọn àtàlìkì àmọ́ gan ni kílàǹgò kìláàsùn sí dáadọ́ àwọn tí ọlọ́run wọn ránṣẹ́ tẹ́nìkan kan ò lè takò wọn kìláàsùn sí dáadọ́ ó gbójú rẹ̀ kójú ọlọ́pàá ó lè tó bò náà bára àwọn opc yọ̀ọ́ kìláàsùn sí dáadọ́ wà kúndùn wà náà sùn wà lè jà ara tó alẹ́ ìhà àmàlà ìkàtún kìláàsùn sí dáadọ́. Àwọn tá a wíwọ̀n yìí láyà súná lọ àmàrà ọ̀hún. Láyà súná lọ àmàrà ọ̀hún. Wáyà fún àlù náà máa yù màrú náà. Wáyà fún àlù náà máa yù màrú. Àwọn tá a wíwọ̀n yìí àwọn ọlọ́pàá àtọ̀dọ̀ ọlọ́run ọba àwọn kìláàsùn sí dáadọ́. Láyà súná lọ́wọ́ àwọn tẹ́pẹ́ láyà súná lọ́wọ́ àmàrà ọ̀hún. Nítorí òun bá pa wọ́n láṣẹ ni wọ́n máa ṣe. Láyà súná lọ́wọ́ àmàrà ọ̀hún. Bọ́lọ́n bá gbé ẹ̀mẹ́lẹ̀ yẹ nà pa ẹjẹ́ kó tún kú lẹ́ẹ̀kan sí wọ́n tún jí ẹtún nà pa lẹ́ẹ̀kan sí. Láyà súná lọ́wọ́ àmàrà ọ̀hún. Wáyà fún àlù náà máa yọ màrò. Láyà súná lọ́ wáyà fún àlù náà máa yọ màrò. Ọlọ́run láwọn tàwọn ilé ayé asúná láàmà máa hùn. Aleikum wa aleikum. Kúwàfúsàkùn mẹ́. Wà á alikumu nara wà kúndùn anásù wà lè jà ara tó. Àlẹ́yìnhá àmàlà ìkàtún kìláàsùn sí dáadọ́. Láyà súná lọ́ha máa àmàrà ọ̀hún. Wáyà fún àlù náà máa yù màrú. Wáyà fún àlù náà máa yù màrú náà. A lè rán àwọn ọlọ́pàá lọ́ọ̀bì kan gbé ẹ lọ́ọ̀rẹ́ mú lágbájá wá torí wà tí ń bẹ lọ́ọ̀rẹ́ ọ̀dá ó tiẹ̀ ń dàlú ẹ lọ kì mẹ́lẹ̀ bọ́ bá sì fi hàn bá dọ̀dọ̀ ẹni tá a ní wọn lọ mú. Ó ń tọ̀ ń bá pè wọ́n wọlé gbé ẹ wá ń bí kíná kan yín pẹ̀lú tèmi. Wáyà fún àlù náà máa yù màrú náà. A sì di nǹkan kúdúrú fún wọn àwọn agbé ọwọ́ ní tiwọn wọ́n ń lọ nìyẹn. Wáyà fún àlù náà máa yù màrú náà. Kódà wọn a máa ṣe bẹ́ẹ̀ fún sọ́jà. Wáyà fún àlù náà máa yù màrú náà. Ọlọ́run láwọn àtọ̀dọ̀ èmi ọlọ́run ọba ẹnìkan ò ní rí wọn bíráìbù. Wáyà fún àlù náà máa gbogbo ohun tí wọ́n ti pa wọ́n láṣẹ ni. Láyà súná lọ́mà àmàrà ọ̀hún. Yàsẹ̀lá. Wáyà fún àlù náà máa yóò máa rọ. Bí mo wá ń lọ ni pé alẹ́ ikùn à ń fò sákun. Yá ayú àlàbí náà àmàna. Kú à ń fò sákun. Fúsàkùn. Ọlọ́run ní ẹ sọ́ra yín o. Kú wa fúsàkùn. Wà á líkùn. Wà á líkùn. Ẹ sọ àwọn tá a kó sábẹ́ yín ẹ sọ àwọn ọmọ yín. Wà á líkùn. Ọmọ tí ó máa ṣe kóòtù ní sùkúù láti ilé ló ti mà. Wà á líkùn. Àwa mùsùlùmí àbàjẹ́. Wà á líkùn. Àbàjẹ́ àbàlùmà. A nílò àṣàlátù àmọ́ máa ń wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni gbogbo ẹ̀yin bàbá bá wa tẹ́lẹ̀ jẹ́ mẹ́mbà ǹsàrù dì ní sáwọn ọmọ yín ń bá wa ṣe. Kú wa fúnṣẹ́kùn wa alíkọ́. Ẹ wá lọ́mọ lọ sùkúù ọ̀ ń lọ sẹgbẹ́ òkùnkùn irú ẹgbẹ́ wo ni ìbá ṣe. Kú
ọwọ́ wa ló ti wá ọmọ ẹ̀yìn mélòó ní bẹnu anzaru dini lénìí àwọn ọ̀dọ́ wa tá a kó wọn jọ sẹ́ lọ́mọ ń bẹ̀. ẹnìkan ò ní wàánu ẹgbẹ́ ọ̀dọ́ anzaru dini kọ́ wa lọ sùkú kọ́ ma wa lọ sí kóòtù ṣùgbọ́n àwọn ọmọ ti yín ò sí mbẹ́ ẹ wá ń pariwo ní ìsìn pọ́ ọmọ yín lọ sí kóòtù irú ẹgbẹ́ tí wọ́n yìí máa bẹ yín lórí bí ẹ bá padà dé ni ẹ ń lọ sí lọ́hùn. Ya ayu alazina amanu. Masala. Ku anfusakun wa alekun. Ọlọ́run làwọn ń ta kó sí yín lọ́dọ̀ àwọn ọmọ yín àwọn ìyàwó yín àwọn yìí náà ẹ̀ṣọ́ wọn ẹ̀ṣọ́ra ẹ̀ṣọ́ wọn dáadáa ẹ̀ṣọ́ wọn ẹ̀tọ́jú wọn ẹ̀fi ẹ̀tọ́ ọ̀tọ́ ọlọ́run ọba àti ti ànábì wa muhammad ẹ̀fi mà wọn bí à ń bá ń lọ mọ́sálásí fọmọ rẹ dání àwọn kìrìyóbi àbá jí lóru tí a bá ń lọ ṣọ́ọ̀ṣì lóru wọn àwọn ọmọ wọn ti ṣẹ̀ṣẹ̀ rìn wọ́n fà wọ́n lọ́wọ́ wọn mọ sáré tẹ̀lé jelejelejele mùsùlùmí ọgbàgbé ọmọ ti ẹ̀ lẹ̀ ẹ wá ni wọ́n dékun wọ́n dé sùkú wọ́n ṣe kọ́ọ̀tì njọ wọn bá habọn mọra dé nù lé njọ náà lẹ tó mọ pẹ dáràn. yasala. wà fusakun wàlẹ́kọ̀ọ́. ọlọ́ni ẹ tọ́jú àwọn ń ta kó lè yín lọ́wọ́ kú anfusakun. wà kú du anásù wàlẹ̀ ìjàrà. ọmọ tá a wá kọ́ ẹ mọ́ gbàgbé ni ọmọ gbélé tá a kọ́ ta o. kú wà fusakun wàlẹ̀ kọ́ náà. bàbá jí àwọn ọmọ ìwà ní déédéé àsùnbà tá a bá ń lọ kírun tá a jọ kí àsùnbà tán tá a wá sọ fún pé ìbọ̀ ọmọ pé òun kéwú yá a sí kùránì láàrin ọwọ́ ń tọ́ ọba lè kà ń bẹ̀ kọ́ ọkà ọmọ òní máa kà á bẹ́ẹ̀ kọ́ máa kà á bẹ́ẹ̀ nínú ilé ń jojúmọ́ kọ́ wá délé ìwé kọ́ wá yí padà kò lè yí padà. kú á fusakun wà á lè kọ́mọ náà. bá a bá wo ọ̀rọ̀ tí anábì lukman tó sọ fọ́mọ rẹ̀ ni ọ̀nà tá a fi tọ́jú ọmọ nìyẹn ni òní jí ọgbà bùnmí lọ. anábì lukman. yáà bùnáyà látò ṣìríkì bíláì. iná ṣíríkà. iná ṣíríkà làdúlímù ní àdìmọ́. yasalaam yasalaam. iná ṣíríkà. Làdúlí mọ́ ní àdín. Bàbá wo dáadáa anábì lukman ó pe ọmọ rẹ̀ jókòó ni wọ́n ọmọ mi. Yà àbùdá ń yà. Mo láwọn nǹkan tí mo fẹ́ kà fún òfin Ọlọ́run ni lọ gbọ́dọ̀ mójútó. Yà àbùdá ń yà. Ẹyin bàbá wa ẹyin ìyá wa ni kẹ́yìn náà ó pe àwọn ọmọ yín kalẹ̀ fún bẹ́ẹ̀ bá délé kún ọmọ bá a máa ṣe kọ́ọ̀tì ni a bá lọ sùkú. Yà àbùdá ń yà. Pàpà jùlọ kẹ́lẹ́ bá gbádùn ọmọ náà. Yà àbùdá ń yà. Allah. Láàtú ṣìríkì bíláì. Allah. Iná ṣìríkà. Làdúlímọ̀ ní àdín. Gbogbo ẹsẹ̀ lọ́lá foríjì ẹyọ kan ni ọ̀lá foríjì. Gbogbo ẹsẹ̀ ló ní àforíjì sẹ́ ẹyọ kan ni ọ̀lá foríjì. Etí ọ̀lá foríjì náà ni pé ká da nǹkan pọ̀ mọ́ lọ́hùn kó tó kásùn bá a láàárọ̀ kọ́ kọ́kọ́ pé kínní kan lọ́balábẹ̀ fò foríṣọ́gí bàbá pàmò ní ọ̀la là ń ìwọ lò ní ni àbọ̀là. Yà àbùnà yà. Látò ṣìríkì bíláì. Anábì lukumanu pe ọmọ rẹ̀ ó ní àkọ́kọ́ òfin níwájú Ọlọ́run kó lè bá ayé ọmọ alálùbáríkà. Látò ṣìríkì bíláì ọ̀ gbọ́dọ̀ dá nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run kan ṣoṣo ní bẹ́ẹ̀ o. Yà àbùnà yà látò ṣìríkì bíláì. Wọ́n lọ gbọ́dọ̀ dá nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run kan Ọlọ́run ẹyọ kan. Látò ṣìríkì bíláì. Òun lọ́dá ayé ńlọ́dọ́run ńlọ́dá sánmọ̀ ńlọ́dálẹ̀ ńlọ́dẹ́ yẹn ńlọ́dẹ́ yẹn ńlọ́dẹ́ jà ńlọ́dẹ́ ẹranko ńlọ́dá igi ńlọ́dá odò ńlọ́dá omi àmọ́. Yà àbùnà yà látò ṣìríkì bẹ́lá. Ó ní wọ́n ọmọ mi àkọ́kọ́ òfin níwájú Ọlọ́run ni pé ọ̀gbọ́dọ̀ dá nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run. Iná ṣíríkà làdúlímù ní àdín. Nítorí pé wọ́n ọmọ mi jí ọdọ́ lójú iná ṣíríkà. Làdúlímù ní àdín. Ẹsẹ̀ ńlá ni tí ọ̀la foríjì ni ọ̀rọ̀.
kọ́ dá nǹkan pọ̀ mọ́ lọ́run òfin àkọ́kọ́ nù èwo lẹ́lẹ́ kejì aka ala antu shirika bi ma le sẹlẹkẹ bi ilimu ti a ba wa sọ pe o ma wa se nkan kan to mọ nipa rẹ wala tuti o ma ti a ba n pe adalogun fun ọ wala tuti o ma ti wọn n pe okuta ni yanji ti wọn n pe yanji ti wọn n pe lesu fun ọ wala tuti o ma bí a bá pe nǹkan bí a bá to ọlọ́run mẹ́ta kalẹ̀ tí wọ́n ní mẹ́ta lọ́kan ni òun náà ni òun ni mẹ́ta lọ́kan ọlọ́run ọmọ ọlọ́run bàbá ọlọ́run ẹ̀mí mímọ́ látùtì ọmọ mọ́ tẹ̀lé wọn o fàlà tuti o ma. anabi lukumanu ni nka òfin fọmọ rẹ yẹ o. wàṣẹ ibu ma fi duniya maru fa. àwọn tó sì ń sọ bẹ́ẹ̀ fún ọ ee mọ́ bá wọn jà o. wàṣọ ibu ma fi duniya maru fa. ọ̀rẹ́ ni ẹjọ́ máa ṣe ọ gbọ́dọ̀ bá wọn jà. wàṣọ ibu ma fi duniya maru fa. wà tẹ̀bi sẹ́bi lamani anaba ilayya. ọ̀nà tọ̀dọ̀ tèmi ọlọ́run ọba irun kíkí wákàtí márùn-ún àwẹ̀ gbígbà. wà tẹ̀bi sẹ́bi lamani anaba ilayya. ọ̀nà yẹn tí mo tọ́ sí ọ̀nà yẹn tọ́ jẹ́ ti tèmi bàbá rẹ ni kò tẹ̀lé o. wà tẹ̀bi sẹ́bi lamani anaba ilayya. mashallah súnmọ́ ilayya mẹ́rìndín kọ́. ọ̀dọ̀ èmi ọlọ́run ọba ni gbogbo yín padà bọ̀. báwo ni bí o kọ́ bí máa kọ́ tó ń ta. ọ sọ fọmọ rẹ pé wọ́n máa mi máa kírun máa gbàwẹ̀ máa yọ sàkà ìwà rẹ jí ọ wà lọ́wọ́ rẹ má bá wọn ṣẹgbẹ́ òkùnkùn nítorí kíni nítorí pé jọ́tọ̀ ọba kú ìwọ nìkan ni ó kù. takumi fi kọ́ làhàbà tí mi ní kọrin dalí. fatakun fi sọ́kọ̀rọ̀ tí a ò fi sámá wá tí a ò fi là á rí di. gbogbo nítorí o ṣe pamọ́ kódà bí n tó o ṣe pamọ́ náà bí bá ń bẹ ní salẹ̀. fatakun fi sọ́kọ̀rọ̀ tí ẹ òfin sàmáwá tí a òfin láàrí di. nínú sánmà lọ wà ní àbí nínú ilẹ̀ ló tiẹ̀ wà ní. yàtí ibi àlọ́ù. wọ́n gbàgbé ọlọ́run ọba ó tún fi wọ́n padà ó. yàtí ibi àlọ́ù. ọlọ́run ó mú wá tọ́ padà rí gbogbo ń tọ́ ọba ṣe o ò ṣe kankan sọnù o kò sọnù lọ́wọ́ ọlọ́run o. anabi lukumanu ní sọ fọ́mọ rẹ̀ pé gbogbo ń tọ́ ọba ṣe kò sọnù o. kò sọnù ọ padà wá gbẹ̀san rẹ̀ níwájú ọlọ́run. iná lọ́hà látìfún ọ̀kọ́bìrọ̀. iná lọ́hà látìfún ọ̀kọ́bìrọ̀. a gbọ́dọ̀ ṣẹ́pọ̀ pẹ̀lú ọlọ́run. bọ́ọ̀bá ti wá dá nǹkan kan pọ̀ mọ́ ọlọ́run òfin owó lòfin ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀. yá bùnáyà akimi sọlá. ìwọ ọmọ mi irun kíkí wá dọwọ́ rẹ. akimi sọlá ta. máa kírun wákàtí márùn-ún rẹ kọ́ máa pé pérépéré. akimi sọlá ta. máa kírun wákàtí márùn-ún rẹ kọ́ máa ṣe déédéé. wá múrùbílì màrúfin. sì máa jẹ́ káwọn èèyàn kọ́ ṣe dáadáa látara rẹ ìwọ ọmọ mi. wá múrùbílì màrúfin. ẹ dákun ẹgbẹ́ okòó ọlọ́run tóbi jàmọ́. ẹ̀kọ́ nìyẹn o látọ̀dọ̀ anabi lukman. ọmọ tí ò ní ṣe kóòtù. ọmọ tá a ti kọ́ lẹ́kọ̀ọ́ láti ilé ni. ọmọ tó ń kírun wákàtí márùn-ún tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ti tọ́lọ́run ní tanabi muhammad ni. bọ́bá dé sùkú báwọn bọ́bá láwọn ẹlẹ́gbẹ́ kan tí ó sọ fún ẹ náà ni pé ẹ dákun ṣe rí ẹ kan yọ̀ǹda mi pẹ̀lú mo ṣe ń ṣe yìí ẹ̀mi ò ní ráàyè ẹ kan yọ̀ǹda mi. kò sí ní sọ nǹkan kan nípa wọn yóò rí wọn tí wọn máa ṣaburú kò ní torí ẹ̀ tọ́ nǹkan kan. wá múrùbílì màrúfin.
mo fe ka ma kale yo kokan alakoko nbe la tu shiriki billahi o gbodo da nkan kan po mo lohun ofin akoko niyan akimi salata elekeji ni pe ko ma gberun wakati marun re duro wa murun bil ma'ru eleketa ni je kawon eyan ma re ko daada ko lara re wa ni hanil munkari gbogbo nti o ba da ma ko fawon egbe re yo ku o ma pe kini yi oda e ma je ase wa sibirin alama asobaka gbogbo nto ba si de ba o nse ni ko ya ma se suru pelu e inna dhalika min azmi al umur fasbir alama asobaka mo ngbo fasbir alama asobaka gbogbo nto ba de ba wo ma mi nse ni ko ma ya farabalẹ lori e ma gba be polon lo mu wa be fasbir alama asobaka bo baba ticha ti oda pade nile ewe to lo won ma feli re olorun ni o fi fe re si lemi wa se suru olorun ni obe ti fasbir alama asobaka bo ba jobirin bo ba ri ticha kan to ni bo won ba ri oho re ohun ni ji o pass ma lo be lo nle lori ma se suru ma fe jo re sun fasbir alama asobaka kaka ko fe jo re sun yan olorun ni o ma fi sun fasbir alama asobaka gbogbo n to ba ko loke soro laye to ba wa iwo ma mi ma se suru lori e inna dhalika min azmi al-umuri anabi luqman inna dhalika min azmi al-umuri inna dhalika min azmi al-umuri oro nla lele yi o oro ti mo so fun yi o opataki o mu dani o aha inna dhalika min azmi al-umuri ya salam inna dhalika min azmi al-umuri anabi luqman ni oro ti mo so fun yi oro pataki ni o mu dani o oro to fi lo gbe si aye re ti o fi rorun ni mo nso fun wo omo mi yi o aha wala tusahiri ahadaka linasi la tusahir adaka linasi wala tusahiri ahadaka linasi mo kun je ka se ni o du olorun ahadaka linasi mo kun je ka se ni o du olorun la tusahiri ahadaka linasi ma foju commonize awon eyan la tusahiri ahadaka linasi agbalagba ba n bo soro je ko mo pe o n bo ma soro baba re ni emi ti mo bi o ni abe lomi naa ni iwo ma mi gbogbo eyan ni o fun lowo ti e la tusahiri ahadaka linasi ewo n ti n lo laye loni ọlọ́mọ bá ṣìlámù jẹ́ fún wa ọlọ́mọ bá ṣìlámù jẹ́ fún wa suna anabi pọ̀ ń lọ ọpọ̀ ń lẹ̀ lọ́rẹ́ kẹtẹ́ ẹ wá wo ebi àwọn ọmọ wa wá mú bẹ̀ ní gbogbo suna anabi ẹyọkan ni a wá mú bẹ̀ ni a wá lè kankankan lórí ẹ lójú wọn wá lè kankankan wọn ni ọ̀sẹ́ ni kankan tó jura wọn lọ sọ ma wá bọ bàbá rẹ lọ́wọ́ ni. láà tùsọ̀rìrì ahadaka linasi. àwọn agbẹ́ ẹnìkan kọ́ gbọ́dọ̀ tẹ fúra wọn. láà tùsọ̀rìrì ahadaka linasi. bàbá pàdé wọn lọ́nà ọmọ kékeré ni wọn o wọn ò tó nǹkan o ìmọ̀ kankan ò sí o àwọn akọ́lọ̀ rasulù láyé kankan prophet muhammed sallallahu alaihi wasallam prophet muhammed sallallahu alaihi wasallam àwọn àdìsí kan tí ò ní lẹ́sẹ̀ ńlẹ̀ ni wọ́n máa kà ọmọ wa náwó sáyà ẹgbẹ́ ọmọ náwó sí bàbá rẹ. wàlá àtúnṣọ ìrì ìkàdàgà linasi. ya salam. wàlá àtúnṣọ ìrì ìkàdàgà linasi. mo kun jìka sẹ́ni ojú ọ lọ. kàdàgà linasi. mo kun jìka sáwọn tó ju ọ lọ bọ́ ọ bá ń bẹ níwájú àgbàlagbà kó jẹ́kí gbogbo ayé ọmọ pọ̀ wà níwájú àgbàlagbà. kàdàgà linasi. àwọn ọmọ wa ara àkìlọ̀ tá a máa kì fún wọn nìyẹn bẹ́ẹ̀ bá fẹ́ tẹ̀lé súnà ànábì ẹ tẹ̀lé ètẹ́ rí pọ́ dà ìtàn bàbá yín tẹ̀lé tí a fi ráyè ṣe. ọmọ kékeré kan ní ìsinyìí tọ́jà jà nínú gbọ̀ngàn yẹn wọ́n rán ẹ̀wù tí ọ̀wọ̀ ò ní jọ tiwa
sokoto jẹ ọbọ onijọ tiwa wàhálà tí ó dé sórí onijọ tiwa ìmúra rẹ onijọ tiwa. Àdàkàlẹ̀ náà sí. Ẹ̀sìn kọ́ nìyẹn látúnṣọ́ àdàkàlẹ̀ náà. Wàhálà àtúnṣọ́ àdàkàlẹ̀ náà sí. Mọ̀kún jìkásẹ́ ni ó ju ọ lọ, mọ̀fẹ́ jìká dá àgbàlagbà lóhùn. Àgbàlagbà ń bọ̀ sọ̀rọ̀ ọtún kẹ́ ìjìká sókè. N tá a ṣe fún àbàbá tó bíya, bọ́mọ kan bá ṣe bẹ́ẹ̀ lóde òní yóò gbèpè. Bá a ṣe pé wàláì tàlẹ́ bàbá gbé tọ́mì ọ̀rọ̀ rẹ̀ dàrú. Èyí ti jẹ́ ibà bàbá kan wọ́n bíya. Wọ́n ṣàdúrà fún atíkú epo láyé. Àdàkà lè náà ṣe. Mọ̀gùn jìkásẹ́ ni ó ju ọ lọ, rẹ̀ra rẹ̀ lẹ̀, omi tó rí ọ jẹ́ òtí ẹ̀ tí àwọn ọmọ yóò ti ẹ̀ jẹ́ nkankan tí ẹ fi láwọn jẹ́ nkankan. Àlìkíyàmọ̀ wá ń wù wọ́n lọ jayé lọ, ọlọ́mọdé abirú ọmọ bẹ́ẹ̀. Wà látúnṣọ́ ìrì àdàkà lè náà ṣe. Òfin kan nìyẹn. Èwo ló tún tẹ̀lé? Wà látàmṣì fẹ̀là àrìdè mara ha. Wà látàmṣì fẹ̀là àrìdè mara ha. Wà látàmṣì fẹ̀là àrìdè mara ha. Má sì rárin yán. Mọ́ra ni yan agbo lọ́wọ́ àbá ṣe wà yìí gbogbo wa là ń bẹ́ ń bínì sí kẹ́nìkan wá kọjá ń bínì sí kọ́ máa wá wú kọ́ máa wá kọ́ máa ṣe ọ̀hún ọlọ́run ni mi ò fẹ́. Wà látàmṣì fẹ̀là àrùdè mara ha. Mọ́rìnrin fàárí lórí ilẹ̀ mọ́rìnrin tankú tankú. Wà látàmṣì fẹ̀là àrùdè mara ha. Ẹ gbọ́kọ̀ ọlọ́run tóbi jàmá. Òfin ọlọ́run nìyẹn, òun ni ànábì lùkùmánù ń kà á fọ́mọ rẹ̀. Gbogbo wa náà ni ká fetílẹ̀ bá a bá délé ká lọ kà á fọ́mọ wa. Bá a bá kà á fáwọn ọmọ wa. Gbogbo ń tà ń ṣe wọ̀nyí ọlọ́run mọ́jì ọ́ já sófò. Tọ́rẹ́ ni tí ọba rẹ̀ ní eré gbẹ̀yìn ẹ̀ ọ̀rọ̀ rẹ̀ já sófò. Ọmọ tá a fẹ̀sìn kọ́ yóò máa tẹríba fún ọ títí ọjọ́ ọkú rẹ ni. Ọmọ tó kọ́ lẹ́sìn Islam ló fi kọ́. Gbogbo àwọn bàbá wa bàbá dọ́dọ̀ wọn ẹnìkankan dá ǹjọ́ òní ẹni àwọn ọmọ mi wọ̀nyí wọ́n bá mi dọ́dọ̀ bàbá wa nìbàdàn. Wọ́n wá rí i pé níbi tí mo gbé rákòrò dọ́dọ̀ bàbá ó jìnà. Fúnra wọn ni ẹ tún wá ń ṣe mọ̀ pé Aláàjì mú àrùn Aláàjì wà lélẹ́yìí bàbá tá a rè bá yé e ṣe bẹ́ẹ̀. Kò sí tó sọ fọ́lọ́ tí ò ní gbà. Wà látàmṣì fẹ̀là àrùdè mara ha. Látàmṣì fẹ̀là àrùdè mara ha. Mara ni yá lórí ilẹ̀. Wà látàmṣì fẹ̀là àrùdè mara ha. Ànábì Lukman ló fi ọlọ́run ni mò ń kà fún ọmọ mi. Iná lọ àlá yọ̀hí bùkún làmọ̀kúta lè fa húrí. Ọlọ́run lémi ọlọ́run ọba mi ò fẹ́ràn gbogbo onífàárí èèyàn ò fẹ́ràn wọn rárá. Ala yohi bukula mokota ale fahuri. Wala tamshi fela ardi maraha. Anabi Lukumanu koma wala tamshi fela ardi maraha. Wala tamshi fela ardi maraha. Mara ni ya lori leo. Inna Allah la yòhìbù kò lámọ̀kúta lè fa oore. Ó ní ọlọ́run ọba mi kò fẹ́ràn alárin yẹn èèyàn kò fẹ́ràn onífàárí èèyàn kò fẹ́ràn onígbéraga. Yòhìbù kò lámọ̀kúta lè fa oore. Òfin yẹn ọ̀kan lọ bí méje nísìnyí. Wà kí sídìfì máa sí yíká. Ó ní ọwọ́ àrọ̀rà máa rìn òyìnbó ọmọ mi bọ́ ọba fẹ́ rìn máa sọ́rìn rìn. Wà kí sídìfì máa sí yíká. Máa wo bó o ti fẹ́ ṣe gbésí ayé rẹ. Wà kí sídìfì máa tẹ gbogbo ẹ gírígírí. Máa sí yíká. Máa tẹ̀lé ayé gírígírí. Máa tẹ̀lé ayé gírígírí. Wà kí sídìfì máa sí yíká. Àwọn tó ń gun àwọn tó ń gun Lexus tó ń gun kinní kan lọ ń lọ rè é wò. Ọ bẹ̀rẹ̀ ń bi kẹ̀kẹ́ tí bàbá rẹ ti bẹ̀rẹ̀ ń jọ̀hún. Wà kí sídìfì máa sí yíká. Ọtọ ìgbésí ayé rẹ fi sùúrù tó fi ti gbogbo bó ṣe máa rìnrìn rẹ fètò sí ètò ní ojú ọ̀wà ń bẹ̀. Wà kí sídìfì máa sí yíká. Òfin ọlọ́run nìyẹn tí ànábì Lukman ń ka fọ́mọ rẹ o. Àní ká fọ́mọ kanú ilé wa kọ́ wa máa lọ ṣe kọ́ọ̀tù bọ́bá dé Chukwu.
Wakisi di fi masika. Aha. Wagidu di min saotika. Allah. Wagidu di min saotika. Bo basi walani awon egbe re iwo ma mi. Wagidu di min saotika. Je ko un re olo le ma je o je ko Olorun ma pariwo la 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 awon egbe re saotika. Mi an ba da ki wahala kan le n suku ma saaju ma saaju ma je o je ko Olorun ma pariwo won ma pe e lapeja lo to be. Wagidu di min saotika. Bo ba wa nle iwe re to nbe ni gbogbo bi o ba wa ma je o je ko un re ni o ma lo soke iwo ma je o je wo lo ja lari wo ni won ma tari ti waju pe leader wanu ma je leader to wa gidu di min saotika re o re nle ni ba pe yin pe gbogbo eyin te da le iweru ni bo ba de be iduro to fe duro ni waju oga le iwe je ko ri pe respect nbe latodo re so wa gidu di min saotika lo ni iwe o wa iwe o iwe o wa wulo ma ati mo pe nti o pada gbeyin oro iwe na nu Wagidu di min saotika. Awa ta ke un don atawon tin ke lowo nisin ewo nto ewo gap to wa nbe ewo gap to wa nbe an baba wa njohun ku won o to ko ni alqur'ani asin po yi alqur'an odidi odun me dogun wallahi tallahi billahi lazini mo fi ko alqur'ani odidi odun me dogun Baba kaloto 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 nunu ma waju baba wa ni o ti mo nkan kan Wagidu di min saotika Layo de oni ebi nla ti la nkan awon eyan ni Qur'ani osu mefa eni awa nko Qur'ani osu mefa bo la fe ko ma huwa haran haran na ni o ma se Wagidu di min saotika mo gbo Wagidu di min saotika Olorun ni bo ba gbo laarin Anabi Lukman ni nso ofo ma re oni wo ma mi Wagidu di ko ti mo ko bo ba wa laarin awon egbe re ohun re ogbodo loke po Inna karala aswati la sautu la hamiri Allah Inna Allah aswati la sautu la hamiri E da pe gbo ko Olorun to bi jama tori pe ina ankara la aswati la sautu na hamir ankara la aswati la sautu na hamir la sautu la hamir ma sha Allah ina ankara la aswati la sautu la hamir nitori pe nu gbogbo nti tori olohun lara laye o na ni gbolohun ketekete yawma tuqa labu wujuhum fi nari Allah yaquluna ya laytana atana Allah wa atana rasula Allah wa qalu rabbana inna atana sadatana wa kubara ana fadluna sabila eda ko gbo ko Olorun to bi jama rabbana ati hudifaini min al azabi wala anihum lana kabira lana kabira ofin Olorun to lo nka fun to lo n fi ma Nabi Lukman to ka fo ma re nu atemi ateyin wa je ajo ye wo omo wo la pe kale ta ka gbogbo nkan yi fun ti o wa bota ti o ma wu ani gbogbo eyin baba baba te jagbalagba ni e wowo omo odun melo le da ke to gbe yawo omo odun melo le da ke to gbe yawo ngba te to yawo fe te elagbara elaya re ke mu yawo lowo ke fa yawo te fe fe lo lodo baba to bi yin ke fa lowo ke fa lowo ke wa gbe this is my fiance Allah e wo bi aye n lo loni awa lomo di ko won se court abi o se court ti eyan areku laye ni Olorun ti clear oro re pe sunnatu min al awwalina wa qalilun min al akhirin Olorun la won ti mo fe lo mo ti ko won kuro nle wa qalilun min al akhirin won ba tin ti bayi ruku nu awon eyan to ku ara won ba tin ti won na la nse alapa tete si
elomi yo ma fin ti oda ko ma re owo iwo pelu omo wa nu le yoruba ni o yo ma fe ibo so mo. How are you now? How's everything now? Were were won egbe ibo lagbole yin ri ni won ka we le yin ri ni were were eyan o jade ni o lo ni ko lo wo bi awon eyan gbe ti sofo ko lo bi won ti sofo tan na ti mo pa won padanu bo ba da America o ra won mo gilo to won kaju baba won lo won o ni respect kankan won o leko kankan empty headed ni won baba owo ni won ma na si o hi hi ati baba ati hi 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 Rusulahu bashirina wa munzirina Allah li alla yakuna linnasi ala llahi hujjatun ba'da rusuli Allah wa kana Allahu azizan hakima wa kana Allahu azizan hakima Olorun re nse kootu o ti mu kuro nbe ondoji e o wa se oni won work visa America fun to ba yin lo o tu sanfani pelu e ma o le si anfani kankan pelu e ma and o wa nu ile anti ebo ta ma re awe yi o gbo yo ba ma ni فَسَتَذْكُرُونَ مَا أَقُولُ لَكُمْ الله ني gbogbo nti mo nso yi le pada dama o فَسَتَذْكُرُونَ مَا أَقُولُ لَكُمْ ẹrántio gbogbo awon omo ti abi America ngba mo lo America mo gbe awon eyan awon jomu ni adanu eti sofo awon omo iwon yi awon omo te ma wa ni age of 60 ti won gbe yin lo le arugo egbe yin ti won ko yin le ti won o ni ri yin ma ẹyin wà lamẹrika ẹn fowó ránṣẹ sí ya yín bàbá yín lé wọn fàdúrà ránṣẹ sí àwọn eléyìí ò ní rántí yín mọ láéláé. fasatasi kuru na ma akulu lakun. mo kúrò ní nàìjíríà ń bí báyìí mo kúrò ní nàìjíríà ń bí lọ́sí amẹ́ríkà. àwa wà new york mo ń ṣe wáàsí fún wọn lọ́wọ́ ni mo rí táwọn àgbààgbà ẹgbẹ́ ni wọ́n ń dìde wọ́n ń fetí kóra wọn létí ni wọ́n ń fọwọ́ luwọ́ wọ́n ní ọ̀sẹ̀lẹ̀ wọ́n lọ sẹlẹ̀ wọ́n lọ wọ́n dá bòbò wá ní mo ní kí ni tún sẹlẹ̀ sí i wọ́n ní nǹkan ńlá ni kí á ní nǹkan náà wọ́n ní bàbá kan wà nú àwọn mùsùlùmí ni kò sí umura àwẹ̀ kan tí ò ní lọ kò sì sí ájì kan tí ò ní lọ islam ń bẹ lára ẹ̀ bàbá yìí ti wá dàgbà ó bí àwọn ọmọ tí amẹ́ríkà ó ní doctors ó ní lawyer orúkọdọ̀ ó ní àwọn ó ní àwọn flight officers nú àwọn ọmọ ẹ̀ adájọ́ ń bẹ nú ọmọ ẹ̀ lamẹ́ríkà tọ̀ ńgbà ọmọ bá ti dàgbà lamẹ́ríkà yóò gbóbi sọ́ọ̀lẹ̀ ni kálukú gba bi tiẹ̀ lọ kálukú gba bi tiẹ̀ lọ wọn rántí bàbá yìí mọ́ bàbá sì ń gbégbé sí ayé lọ bàbá wa wò ó pé kò ní yẹ kó wọ́n rá sí amẹ́ríkà ó sì ti kú ọ nàìjíríà nǹkan bí o fa 40 years ni ọ wá fẹ́ padà wá sílé ọ wá kú bíi ijọ́ mẹ́rin tí ó padà wálé méjì làwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n súnmọ́ méjì ni àwọn ọ̀rẹ́ tí wọ́n súnmọ́ ọ wá ya bóyá $1,000 àbí $500 lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ kan ó sì ń tún tu owó tí yóò mú wá sílé ìjọ ó wá ń bọ̀ wá sílé òun lọ lé ọ̀rẹ́ tó gba $500 lọ́wọ́ ẹ̀ kò lè rí $500 kò lè rí san fún un kò jí ó lè dágbére fún un pé òun lọ nàìjíríà èkejì wa lọ sòfò fún ọ̀rẹ́ wọn kẹta pé wá ọ̀rẹ́ wa ń lọ nàìjíríà bó bá sì lọ bí ó dàgbà dé ìwọ̀n òní jọ padà wá mọ́ aleikum manfusa ku anfusakum wa ahlikum an-nar baba yi wa eni to je ni $500 o wa lo bagbia bagbaje o si fe lo nigeria o so fun mi saba san wo mi o to lo
ah oni won san oni won san sugbon ta lo so fun o ko mo lo Nigeria ibi lagbeja ti wa so fun mi o ni a eyan buruku ma ni o won da ke nbe eni to wa lo so fun ton pe nlo Nigeria ngo wa pada dodo ro ni o si lo so fun lagbeja bo won mo pe tori owo ti mo je ni o je nfe dagbe ti mba de won sanwo re lo ni nto so ngba mo so fun oni o le ma pada wa mo olu le ma pada wa mo si fe gba $500 arugbo ni gbogbo won jo je to lori bayi kuna nfusakun yeko anfusakun la yeduruko mandala izatade itom ilalaye mareje oko jeme a baba yi owa dagbere ore to so fun tele to lo so fun re keta ore un fun ara re olo ti sadehun pe ohun o gbe baba yen de airport pe n o gbo gbe o de airport emi o fi ma bo nle o ti gba ticket o ti gba visa o ti ko gbo enu passport e ko ma bo loku o wa ni aso omo ko ti di mi lowo ma le ma pe mo ba sanwo yi ti mi lo koda emi o lowo ti won yo o ma lo na ni o se tori po gbo pe o n lo ma wa lo re baba ni rara baba ń wá sọ lẹ́mìí pé bí mo bá ti ẹ̀ sàdéhùn tí wọ́n tẹ́lẹ̀ pé ìwọ ló gbé mi dé airport fún un tó ṣe yìí má gbé mi mọ́ àti pé torí rẹ mi ò lọ mọ́. kú àǹfúsàkùn wà á líkùn náà. ẹjẹ́ àtọ́jú ọmọ wa kú àǹfúsàkùn ẹjẹ́ àtọ́jú ọmọ wa wà á líkùn náà. Bàbá yìí ọ dágbére ni ọ wá sọ nú ẹ̀mí ẹ̀ ọ ń bára rẹ̀ sọ̀rọ̀ tó ń sọ fọ́rẹ́ rẹ̀ pé mo fẹ́ kó o gbé mi lọ airport mọ́ èèyàn burúkú ni ọ lọ tún àṣírí mi lọ́dọ̀ rẹ̀ wa mọ́ wulẹ̀ gbé mi lọ mọ́ o bí n bá fẹ́ lọ wọ́n lọ airport fúnra mi ọ̀rẹ́ wa ń jò lọ àlọ́mọ́ sọ di bínú ó ní wọn ò tiẹ̀ lọ ọtọ̀ láyé mọ́ wọn ò lọ ọtọ̀ láyé mọ́ ni wọ́n jọ sọ gbẹ̀yìn wọ́n tún ká bàbá yìí mú pásítọ̀tì rẹ̀ gbogbo ohun tí mú lọ ó fi sígbèrí ẹ̀ ó gbé báàgì rẹ̀ tí ń gbé lọ kalẹ̀ oorun tó sùn ń jọ náà kò jí sáyé mọ́. kú àǹfúsàkùn wà á líkùn náírà. kú àǹfúsàkùn wà á líkùn náírà. bàbá yìí wá wà níbẹ̀ ẹ ṣe calculation tí mo ń sọ yìí o mèmí kúrò ní nàìjíríà ní 11th of February mo sì dé ọ̀dọ̀ wọn mo lo ọ̀sẹ̀ kan ní chicago mo wá padà wá lọ sí new york ẹ máa yọkú ònú ara wọn o mo wá wà ní new york títí di march mo wà ní new york títí di nǹkan bíi march 23 march 23 yẹn wá ni wọ́n ń wá ń sọ nínú mọ́sálásí pé bàbá báyìí báyìí tó lóun lọ nàìjíríà àṣekọ̀ lọ àṣó ti kú nù lé àwọn tí a máa túnú lu ṣe káàkiri àwọn ni wọ́n gbọ́ òórùn níta ni wọ́n fi wá lọ rèé sílẹ̀kùn ni wọ́n wá jálẹ̀kùn làwọn ọlọ́pàá wá jálẹ̀kùn wọ́n wá bọ́ òkú ẹ̀ nínú ilé wọ́n bó kú ẹ̀ bó ṣe sùn ní gínigín lórí bẹ́ẹ̀dì tí gbogbo bẹ́ẹ̀dì ti domi. kú àǹfúsàkùn wà á líkùn náírà. kú àǹfúsàkùn wà á líkùn náírà. ẹ wá jẹ́ ká wo aburú tó ṣẹlẹ̀ ńbẹ̀ wọ́n wá wo bó ni wọ́n ṣe gbókù rẹ̀ ó di pé wọ́n ń lọ pé dókítà wọ́n ń lọ gbogbo oògùn tí wọ́n ó fi sínú ilé kí wọ́n tó lè wọnú ilé òkú yìí ò ṣe é gbé mọ́ kò ṣe é wẹ̀ mọ́ ó ti kọjá wíwẹ̀ wọ́n wá gbé àti mátírẹ́sì àti gbogbo ẹ̀ wọ́n lọ rèé síbẹ̀ wọ́n wá ń dé wọ́n á padà wá dé ní ẹni àwọn ọmọ rẹ̀ àmàríà ẹránṣẹ́sìn lọ́ọ̀yà kìnnìkan ẹránṣẹ́sìn jọ́sìsì kìnnìkan kankan dábàá ńgbà táwọn ọmọdé ẹni what is wrong
ọmọ tó ń ṣe ìbò sínú ilé nìyẹn o. Kú àǹfúnṣà kan wà á lé ikùn mọ̀ náà. Ọlọ́run má jẹ́ ọmọ wa ọgọ̀, ọlọ́run kò fún wa ní ọmọ alálùbáríkà, ọlọ́run má jẹ́ àpàdánù ọmọ, ọlọ́run má jẹ́ àṣòfò ọmọ. Ọmọ tí ò wúlò rárá, o ti ṣòfò rẹ̀, àìkú rẹ̀ gan kò wúlò. Fàṣàtà sí kúrú náà máa àkúlù lákùn. Wọ́n wá pa àwọn ọmọ rẹ̀ wọ̀nyí dé oníkálukú wọn wá dé wọn wòran lójú. How are you? How are you? Long time. Àwọn ọmọ gan wọ́n ń kíra bá yẹn o. Báyìí ni bàbá yín ló kúkú làwọn ni sọ̀rí tó ṣe yẹn rìfáàsì ti mú lọ inú mọ́tò rẹ̀ ni. Ó kó inú mọ́tò sí lọ rẹ̀. Àwọn ẹgbẹ́ wa pègbè ẹwà àwọn ọmọ tá a láàdúró dè náà ni. Kí ni a ti sọ déètì tí bàbá wọn ti kú? A ti kún ò tiẹ̀ tara, wọn ò tara bí ẹni pé bàbá tó bí wọn nìyẹn. So kí wá ni nísìnyí ọgbọ́n wo la fẹ́ dá sọ̀rọ̀ ara wa? Kò sọ́gbọ́n kan tẹ́ dá o. Etí wọn ṣe bó ní làákà inú wọn gbà tí wọn pè ó ní á. Isí mo rò pé ti páàkì gbogbo ohun tó yẹ kẹ́ páàkì ńlẹ̀. So ẹ ti páàkì ẹ̀ńlẹ̀ àná kíni what is the next thing? So I don't think that there's any other program for him. A ṣàdúrà ní ọjọ́ kẹta. What do you mean by that prayer? Praying for who? Láìlá. Kú àǹfúnṣàkùn wà á líkùn náírà. Kú àǹfúnṣàkùn. Kú àǹfúnṣàkùn wà á líkùn náà. Ẹ̀yin èèyàn mi, bá a bá ti ń gbàgbé sí ayé lu ẹjẹ́ á máa sàmì ẹ̀. Àwọn bàbá tó bí wa bí a bá tiẹ̀ kàwé ìwé wọn ò gbé wọn làákà yìí lọ ni wọ́n fi kọ́ gbogbo olúwa yìí tá a fi gbọ́n. Ẹ pe àwọn ọmọ yín kalẹ̀ ẹ sọ Yorùbá gidi fún ẹ, ẹ jẹ́ wọn ọmọ ti jẹ́ Yorùbá. Ẹ pa òwe fún ọ, ẹ pa òwe fún ọ pé àkúkú bí. Ó sọ sí rádaràdà. Ta lọ́lọ́mọ bú tí ọmọ lọ́sẹ̀ ọlọ́mọ jẹ́ ará búrú ọlọ́mọ jẹ́ májá sàṣì ayé ọmọ wa. Ọlọ́mọ sì bínú sí wa. Àti ọmọ rú wa ìní ọmọ aṣọ kó lọ sí kọ́ọ̀tì. Kí ló rí ńbẹ̀? Kí ni à ń ṣe ńbẹ̀? Kí lálùkùránì ò ṣe lálàyé fún kí ni ọ̀mọ́ ń pa àlùkùránì? Tí a kò fẹ́ máa lọ sí kọ́ọ̀tì. Ọmọ yín ọmọ kéwú, ọmọ yín ọlọ́lé kéwú. Adáyé ti Ansarú dì nílẹ̀. Ẹ kọ́ máa ti yín síbẹ̀. Ọmọ ọlọ́mọ ni wọ́n ń ṣe. Ẹ wá lọ́mọ ń ṣe kọ́ọ̀tì. Ìbọn ni wọ́n máa fi wá gba inú ilé. Fàṣàtà sí kúrú ní ẹ̀mà àkúlù làkún. Ó ṣe alẹ́. Wàhù fa wídù àmúrí ìlàláyì. Má ṣe alẹ́. Iná lọ àbá sí rọ bẹ́ẹ̀ ibà. Àtàmùrú náà ná sàbẹ̀lẹ̀ bírí. Yóò da fún ọ. Wàtánsánà àǹfùsàkùn. Wàtánsánà àǹfùsàkùn. Wàásùn tẹ̀tìlú náà lè kìtà bá àfàlà àtàkìlò. Àtàmùrú náà ná sàbẹ̀lẹ̀ bírí. Wọ́n ń wo àwa tá a jó bí wọn bí ẹni pé sẹrimónià fadà ni wá, sẹrimónià mọ̀dà ni wá. Àtàmùrú náà ná sàbẹ̀lẹ̀ bírí. Ẹ̀yin ìyá ń bọ̀ ń wá sí ẹ̀ máwọn ọmọ yín obìnrin tí ajọ́ máa ge dání kí wọ́n wá fi tí wọ́n bọ̀rọ̀ ọlọ́run. Àtàmùrú náà sàbẹ̀lẹ̀ bírí. Bẹ́ẹ̀ bá wá débì kan tí a bá pé ẹ sọ̀rọ̀ ẹ̀yin lẹ́ẹ̀ máa wá fún yín sọ̀rọ̀ lẹ́ẹ̀ máa sọ pé yes àwọn ọ̀rọ̀ islam wa ẹ jí ẹsẹ̀ dáadáa o. Àtàmùrú náà sàbẹ̀lẹ̀ bẹ̀rẹ̀. Àtàmùrú náà sàbẹ̀lẹ̀ bẹ̀rẹ̀. Àtàmùrú náà sàbẹ̀lẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀yin ó máa pàṣẹ dáadáa fáwọn èèyàn pé kí wọ́n ó ṣe dáadáa. Wàtánsánà àǹfùsàkùn. Ẹ̀kọ́ fẹ́mi ara yín ẹ̀ jẹ́sẹ̀. Wàtánsánà àǹfùsàkùn. Ẹsẹ̀ lè wọ̀ fúnra yín ẹ̀ jẹ́sẹ̀. Wàtò tẹ̀tìlú náà lè kìtà bá àfàlà àtàkìlò. Okija trans. Ẹ rántí. Ẹ worú ẹ̀mí tó sọnù ńbẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ń pa èèyàn ṣeré ńbẹ̀. Àǹtà àwọn tó dá kóòtù ilẹ̀ náà nìyẹn. A sì ní wọ́n fẹ́ àdírẹ́sì gbogbo ohun tí jẹ́ senators house of rep Lábújá. Ẹ dìde ẹta ló gbọ́ nípa Okija. Eritẹ́lẹ̀ tí ò sọ fún wa ààrẹ nìkan kan tó lè sọ pé òun ò gbọ́ ń pẹ́.
àti ògbà àwọn sínétọ̀ sí wa àsápà yẹn ni wọ́n. Uba ligun kọ́ àsáwọn ẹ̀ àṣọ fúrẹ́bù àsápà yẹn ni wọ́n. Àsáwọn náà ti lọ rèé fún àwọn èèyàn rúbọ ní òní ní òní òkìjà lọ́hùn. Àwa rẹ̀ nìkankan tó lè dínà yẹn rẹ̀ pọ̀ ọ̀gbọ̀rí. Àrẹ nìkankan oníkálukú rẹ̀rìn náà ni. Uba ligun kọ́ rìsáàlá ti má búrò rẹ̀ lọ́bẹ̀. Tí wà á sọ ọmọ tí ń tẹ̀lé lẹ́yìn káàkiri lójijì ni wọn ò rí mọ́ ó ti mú lọ ó ti lọ fi rúbọ lọ́hùn ẹ̀yin wá tẹnumọ́ ní ìsìnkú àwọn ọmọ yín wọ́n ń ṣe kọ́ọ̀tì wọ́n ń ṣe kọ́ọ̀tì wọn ó padà mú yín lọ́kọ̀ọ̀kan wọn ó mú ìyá àti bàbá lọ tí wọ́n lọ fi rúbọ lókìjà. wàtàkù fìtìnàtà àwọn tí wọ́n ń fẹ́ èèyàn rúbọ ní òkìjà lọ́hùn nígbà wọn bá wọn sọ̀rọ̀ wọn ti ń sọ̀rọ̀ with confidence. Látú sí bára lẹ́dínà lámúmí kún kásọ̀ táwọn. Ya salam. Látú sí bára lẹ́dínà lámúmí kún kásọ̀ táwọn. Fitina tó jẹ́ pé bọ́ bá lọ rè é bẹ̀rẹ̀. Kì í ṣe ẹyọ ẹnìkan ní ọkàn. Gbogbo ayé ní ọkàn. Ẹbẹ̀rù fitina náà àwọn ọmọ wa ẹjẹ́ àtọ́jú wọn. Ẹjẹ́ àtọ́jú wọn. Wọ́n lọ òkìjà wọ́n lọ rè é gbogbo àwọn tó wà ń bẹ̀. Wọ́n bá Yorùbá ń bẹ̀. Ibo lójo lórí wọn ń bẹ̀. Kí wá ni Yorùbá wá débẹ̀? Ìran wa yé pààyàn. Ìran Yorùbá yé pààyàn. Nígbà wọn ń pa wá ní Kánò ńjọ́ òní mo sọ fún ọmọ dà. Ọlọ́run lọ́dẹ̀ yìí pé ẹ máa pààyàn. Àwọn èèyàn ti wẹ̀ yé pààyàn. Mo ní gbogbo ohun tó ariwo tá a fi lè pa yín ní nbẹ náà wà. Kò yé ṣe àyàká pààyàn ó sínú ẹ̀jẹ̀ ìran wà. Kápá àyàn kò sínú ẹ̀jẹ̀ rẹ wa. Wàtàkù fìtìnà tá. Ẹbẹ̀rù fìtìnà kan o. Láàtú sí bánà lẹ́dínà bọ́lá mú mi kún ká sọ tá. Ẹ jẹ́ àṣàdúrà. Ìwọ sáà.